Yesterday, I was online shopping for wristwatches. Boy, I selected 6 watches into my cart. But just when I was about paying, my future self suddenly appeared. Johnny, you can see our future looks great, eh? Don't ruin it with extravagant spending. Save money for later by adding to your retirement savings account now. That's right. Call 01-271-6000 to open a Stanbic IBTC pension account. Stanbic IBTC Pension Managers, a member of Standard Bank Group. Here, Lotto Nigeria don't go digital just for the sake of all their customers. Them now they feel they play the winners and sit down they enjoy for house. No need for shops, no need for terminal. Now only you and your phone. Lotto Nigeria don't increase their winning also to 280 naira to 1 naira. So if you use the naira play, now 2800 naira you go win. Play 50 naira, win for 10,000 naira. Play 100 naira, 48,000 naira. Hey, and now only on the Lotto Nigeria platform. Wow, if you want to enjoy this better. To direct game, log on www.lottonig.com to register. Put money for your e-wallet and begin play all your favorite games. Now 5 draws daily, 10:30 a.m., 2:30 p.m., 7:30 and 8:30 p.m. 5 chances to win daily, every day. Levels don't change. For more information, call or WhatsApp 0703-922-4303. We care for you. Stay home, stay safe. Lotto Nigeria, powered by ZPLC. Ni ojulowo Nasco Conflicts kun fun eroja ti sara lore to dara nitori wipe all flaked conflicts na ni all flaked conflicts ni apile se ni ilana ti gbogbo eroja sara lore inu re ofile yinge onje sara lore ni adunnu re afenuwo o si dara fun gbogbo ebi nitori na ti ati je conflicts ba de ri daju pe all flaked Nasco Conflicts loyan layo onje aladun to dara ni gbogbo igba. Lotto Nigeria don't go digital just for the sake of all their customers. Them now they feel they play the winners and sit down they enjoy for house. No need for shops, no need for terminal. Now only you and your phone. Lotto Nigeria don't increase their winning also to 280 naira to 1 naira. So if you use the naira play, now 2800 naira you go win. Play 50 naira, win for 10,000 naira. Play 100 naira, 48,000 naira. Hey, and now only on the Lotto Nigeria platform. Wow, if you want to enjoy this better. To direct game, log on www.lottonig.com to register. Put money for your e-wallet and begin play all your favorite games. Now 5 draws daily, 10:30 a.m., 2:30 p.m., 7:30 and 8:30 p.m. 5 chances to win daily, every day. Levels don't change. For more information, call or WhatsApp 0703-922-4303. We care for you. Stay home, stay safe. Lotto Nigeria, powered by ZPLC.
children. They enjoy all the attention. I'm sorry. They get all the free kisses. Mwah. Kisses that we have to beg for. Mwah. And if that's not enough, they think peak chocolate is for them alone. Well, they are wrong. That's right. With peak chocolate, it doesn't matter if you're a kid or a grown-up. Have a cup today and enjoy the delicious nourishment of chocolatey goodness. Now available in 400-gram family pack. Peak. Reach for your peak. Ori DSTV nikan le ti ma gbadun ifesewon sere bolu to lagbara pelu idije ifesewon se bi won se n gba won lowo ni gbogbo ose latodo awon league to dangaja julo lagbaye Premier League, La Liga, Serie A ati Champions League. An soro nipa igalo Salah, Kane, Aguero, Pogba, Griezmann, Messi ati Ronaldo. Lati koda HD agbada dish iworan ati owo iworan ipele compact fun osu kan fun egberun mokandilogun din ni iwo naira ani idije ifesewon se bolu to daju lagbaye lori DSTV nikan. Ejo omi eleyu ti wa pojo kan lo bayi pelu pe mo ti jidide ka kokan to ko emi na ni mo de tun fori losu ka sun gbeyin ile ifowopamọ kan awa ma yo mi lowo fun atejise ati amojuto won kan gbowo lowo mi bi ti kalo kalo o su mi o o su mi ro da ti e ba de mi oloka te fe tera yin lorun e o wi pe e dako e fun mi ni amala merin pelu pegira te wedu e fi fuku tati kokoto abodi ogunfe sugbon te ba fe ra ogun iba e wa so pe ah se bi iba ni bi e se ma ra onje sinu yin be gele lo ye ke ma ra ogun iba yin e ma ra quatem o wa lo ni oro aladun iseri fun awon omode ma fi iba sere yan eyi to to layo yan quatem ti ko ba si aye pada leyan ojo meta lori dokita re Make your house this sparkle. Chic chic, make your nyama nyama everywhere they shine you. Chic chic, make from kitchen ground to tiles sink. Another house office you. Chic chic, make it clean. Anything where chic does go shine. So, your old bunga jik not the only clean white cloth. You still can choose and clean different type place. At the commode, any kind stain for inside your house. Chick, they keep 99.9% yama yama where they cause thickness for surface. Oh, yeah, go buy your own. She can make it clean. Ha. D2. Ishele, toshele, nilu, eruwa. Aditu, olagbara akpo. Ise ni won bu onitohun ladahi tawon yan be si ni wo wi pe adako ki lo sele nbi na se fimo la wo ni abi kini nilu gbora lo ti sele aditu ibo wa ni nkan de duro bayi latori Facebook Akinwale Fatayo ni ha aditu yo to lase dibo mi gbona eku eto sa olodun yo ba wa se o Miss Lizzy more ni keji o ni Mr W eku ise o ise yin o ni dibaje loruko Jesu Alimot Imran o ni aditu ko ni baje fun yin ami Yetunde Oladimeji o ni Raidon Mr W Yusuf Sahid Abiodun Oladitu o ni baje o Adeoye Olawumi Ojesola awon ni eku eto ni Oluwa yo ma wa pelu yin sahidi alalo alao okay sahidi alao awon so pe welcome to new Thursday aditu aditu yo to ya lase jubomi gbona mo sanwo se mu God bless you Mr W and your crew Makinde seun awon ni e kaabo sori eto may the Lord Jesus uphold you to the end no weapon fashioned against you shall prosper let no man trouble you henceforth because there is mark of Jesus on your body you are unstoppable Mr Abiodun May God, Lord Jesus, have mercy on us in this country. Crisis here and there. Oga o. Anu oluwapo, oluwafunke, it's queen. I want to pray, may God be with you, Mr. W. Shegun Anthony Adetunji, oni ekwe to Mr. W. Opo yemi sodik yola lekan. I want to may God help this country from all these calamities everywhere. God bless you, Mr. W. Mungpa dabo lori Facebook. Desi, ban shio ju opole, adituto sele ni lugbora. Nibi, ti a wanti ndana, ti a ti bu agbe lada lapa, tapa si fe, gebole. Kile risi, 080-9155-1055. Kilo na bayo, abibasi ma ba lori. 0809155-1055 tabi 080-5699-8678 in loju opo to wole agbara si splash fm 105.5 ibadan splash fm hello yo tori alase dubo mi gbona afa danan je re e da si papapa bo ro won ijoba wa o je ka won amotekun ti wa ni side be yen nitori pe ile yo tan so pa o de ko ni pe e kan fo so wa po o ti ma joba ni le yoba ko ma sawon eyan
Hello. Hello. O ko yin ati bi te ti. O ye da si papapa. So ko Olorun saanu fun wa ni o. Amen. Awon olopa wa na ni problem wa. Awon na ni won wa leyin awon Fulani yen. Ti won fi ndaran. Eyin e wo nsin. Won ni ko to de pe awon agbe awon to nko paki yen lo sodo awon olopa. Won ti si waju won dohun. Bo Olorun ni je ko baje o. Amen. E je ba wa da si oro yen ko lojutu ki ya ma je ogbeni yen gbe. E se adupe oju oni ti. O mo mi to fun mi. E se o mo mi to fun mi lati iruwa. Abe ri nkan bayi, awon ti en sa yen lada ni won tun ni got lati to sare lo odo olopa awon en ti en salada awon eyin o ko ri todo awon agro ranger awon Fulani si ti saju won dodo olopa nigbeyin gbeyin won pada dodo olopa tori pe ngba ta won aditu dasi awon eyin ikoko obe ni gbora atawon egbimo re ti won dasi pe ah eyin lebu yen lada eyin le to sare lo odo olopa excuse eyin olopa en to ye ke mu gan re leyin gbogbo gbianju owo ile ise olopa te Fulani won won si mu won ti mole sugbon nigba ti o fi dana ti mo bere pe bo ni nkan de duo baba eni ti won salada yi gangan ba mi soro won de so pe ah nigba te be po nigba ti won be si ni mo ko gugu awon agbagba ladugo ati yoruba ati Fulani je sa be si ni ko ra won wa tesa wa nbe awon tesa wa nbe awon ni ba so pe ah o da na e je ki won so wo sibitu e si dakun to yo olohun e fi ye denu igbadogoje ro waja ni ba ni owo sibitu 120,000 pe awon eyin ti san o na won ba wo pe ah eh nigba to lo o ti je ken ti won salado kukuku awon ba wo ko ba ka won gba fọlọ mo ni eh ke gba fọlọ eh ke gba fọlọ tawon aditu baba yin da si nko won ni ah nigba tawon yen wa nbe awon nko nigba tawon wa be awon nko won si san was bitu 120,000 awon fi wo pe ka won gba fọlọ ngba na won nbe awon ni ti en do bale omo Nigeria won ni won nbe awon ti won do bale e gbo ibi ti nkan de duonu lori aditu sole nilu Igbuora 00 9155 1055 hello Oparo. O ko yin ati bi te tin pe wa. O mi ilu Femi Latoyo. Lati ilu Oyo e da si ibi ti nkan de duonu o. E da kun e gba wa o lori oro awon Fulani yi o. Ki won to gbajoba tan loke ogun o. Ki won to gbajoba tan loke ogun. Ki le yin sakiyesi. Iroyin ta to ngba ni wi pe awon Boko Haram na ti to bere loke ogun. Ki gbogbo nkan to yiwo ki won gba wa o. Ki gbogbo nkan to yiwo ki jobo o gba wa. Won gba wa Olorun gba wa lori lede yi o. Amen. E se adupe. Ti wa ti fe ti ko lori odo lori re mu bayi o. O ti di ko lori odo ri e mu. Olorun gba wa o e ku eto. E se adupe oju oni ti. Olorun ma po yin ti. Amen. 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 E seun. O ya desi. Je a lo papapa bi awo ti baba asona. Awon ti e pe wa lati di are pe e lo me sa dobue alawon omo kueti atawon omo akobi won ti bere si ni dagobe sile o ya je ati e sare gbo na papapa desi. Owo ori amurele isoloke e ku kale. Kini so ko fadija won o le won lo wo le kon itale je plano ko ti won yi pa mi awon yo won so ni won bara won pa ina won yi yi but mi ba yi soro won yi yi mi ja e mi ja e ko bi bi ja e awon mo ku ti awon mo ku awon mo ku je lodo alawuta to ta gbe e awon ko je ni e ba ti bo lati malete e kan sogbo yi e kan mori mi e wa kan ya na ku bi e ke to de je are ni ya na ku bi e wa ya ti ya na ku so Ha.
eyin taladi to connection ba se gbo nu o nigba ta si gbo pe won ni won sa yin ibon ni won ni gba ti en bo pe oko olopa escort awon kan bo leyin won si tun yin ibon waju olopa bayi papapapa pe won tun da bo bole pe ni di arere en duo gbe lawon e ba be si ni gba won mo won elo ibolowa mai ti mo bo le o won ti yin ibon di arere o e gbo se lo to ni ayin wo le ti en gbo lati di arere na se le confirm n to sele lojo thursday ati saturday de si oju opo yin seju je ngba ipe bi beji na hello hello oruko yin ati bi te tin pe wai Okay, yeah, to be 13 per wa. I won't saw that you have a bridge summit. Okay. At your MMB, no, there was a common learning in Nigeria. Ki eni ti o se nkan ti o da ko pada so komb ko pada teri ba fun enti o se nti o da fun to ro pe ko le eyan san pe tele tele to ba padi ti o ba da si ni awon people yi won ni bebe won ni ri awon bi eni pa won jebi sugbon padadi ti da si won awon bi eni pe won jebi won si surrender won wale won gbera won ko loke ti wa si won si wa si lele ni waju awon eniyan yen la koko elekeji ni pe ka wa tori alasejubo mi gbona sugbon en to loro gangan godo se tan ta ba fe tori alasejubo mi gbona sugbon nisin en to loro so wi pe ngba tin be ohun ohun ti o pe ko won gba fọlọ eyin si ma eyin ke je ntin kan ba se lo awon ile bo so pe you cannot cry more than the bereaved abi tan so ye awon ti an ge lapa won la won ti gba fọlọ ke wa nti wa ta so pe e godo gba fọlọ abi tan so ye awa ti intervention ti wa o si ti bring about tu pe won ti mu won in to ku ni pe ka gbe won lo ile ejo ka won na si ka ma follow help titi ti won o fi lo re ja won sa godi sugbon won so pe won ti be awon si ti gba fọlọ a ti awa se bayi o da je si je ngba ipe kan yi I log BBC minute. Papa, Jack Bonten, if I saw. Hello? Hello? Yo, to the acid, Bumi Guna. Lati, the IRM voting pay. A Jackie, you call me Pama. Oh, yeah. Cherry, Bubonto Shalene, you are buying. So, do you mean to pay to sorrow, Bosheri Kelelo Soyen? Sugbon temi fe bere lowo ijoba apele Oyo ni wupe se ko si awon DLEA ni Oyo state mo ni to gbogun ti ogun oloro gbogbo joint to wa kaakiri ti won tin ta egbogi oloro ibe la boys yen ko ra awon ejo si lojojumo ta tin da wa laale egbe titi sidike to se koro mo ni se egbe titi si nibe o le soro aro kutukutu won ma mu gbo kaakiri ni se ko si DLEA Oyo state mo ni se ko sawo eleto abo ni owo kini won gba tewo ni se tan se mo ni ojojumo la voice nbe nbe won ba lo be lasiko ti mo so lowo lowo won wa gbogbo joint yen kaakiri eh ni gbogbo kuwetiun be ni atako bi ni ati kuweti ni gbogbo won kaakiri eh ba Olorun ni je nipele Oyo ba je o Olorun ma da gbogbo wa o ami o e se adupe oju oni ti se ti ri nkan bayi en ti o puro ni so po le ri o nbe lalike a o mo o da de si jasari doke lo na n pada bo e ku kale aditu yo tori alase dubo mi gbona We are kicking some folks out of the market this season. I tell you, okay, everyone else in this bed with me, they're losers. We're the station that beats all the competition. And we'll prove it as soon as we hear any competition. 105.5 Splash. We educate. That's why we are respected. We inform. That's why we are loved. More music. We are the best. The Integrity Station. Splash, splash. 105.5. We've got the city on lockdown. Got my own city that I hold down. We are Splash. 105.5. Splash, splash. 105.5. I'll be fast on my calling. Tune in and listen everywhere you go. Worldwide. Oh,
nice and updates on Splash 105.5. Welcome to COVID-19 updates on Splash 105.5 FM, the integrity station. Nigeria has recorded 126 new cases of the coronavirus, bringing the total number of cases in the country to 56,604. The Nigeria Center for Disease Control, NCDC, disclosed this on Wednesday via its official Twitter handle. Till date, 56,604 cases have been confirmed, 47,872 cases have been discharged, and 1,091 deaths have been recorded in 36 states and the Federal Capital Territory. Our Nigerians have expressed fears following confirmation by the Presidential Task Force on COVID-19 on Tuesday that some incoming air travelers presented fake COVID-19 test certificates and that about 40% of arriving passengers tested positive for the virus. Some experts are afraid the situation may become like the yellow fever card scam that went on for years. The Director General of the Nigerian Institute for Medical Research, NIMR, Yaba Lagos, Professor Babatunde Salako, said if the situation was not well monitored, there might be emergence of fake certificates akin to the yellow card saga. He expressed the need for government institutions to be allowed to conduct tests for travelers under public-private arrangements to ensure that regions without private laboratories would not suffer. That ends the 11 a.m. COVID-19 updates for today. Join us at 12 p.m. for further updates. I'm Ronke Giwa on Nafua. COVID-19 updates on Splash 105.5. We educate. That's why we are respected. We inform, that's why we are loved. More music, we are the best. The Integrity Station. Splash, splash, splash. 105.5. We've got the city on lockdown. Got my own city that I hold down. We are Splash. 105.5. Ha. D2? Ẹyin taladi two connection, àwọn èèyàn sá ń pè mí lábẹ́lẹ̀ ní gbogbo bá a ṣe ń polówó ọjà pé ọ̀rọ̀ ètò ààbò yìí ọmọọ̀fẹ́ lágbára díẹ̀. Ẹ bá wa sọ fúnjọba àpínlẹ̀ Ọ̀yọ́ kí ẹ ṣẹ́sòkò tó wọn kó lé o, kétó ààbò kó fẹsẹ̀ múlẹ̀, ewó làbúrò mọ́ fa nǹkan ságbárí ìta gbangba lójú títì. Ẹ̀yin ọ̀pẹ̀sẹ̀ bọ́ọ̀sì ẹ̀ sí lọ́ọ̀rì mọ́ bá wa bọ́ọ̀sì tí wọn mọ́ gbogbo àbẹ́tẹ̀ wọn. Káti ẹ̀ mọ́ rí yín kí mọ́tò yín mọ́ pàtrò káàkiri àdúgbò almost ojoojúmọ́ làwọn èèyàn ń pè mí kémi ṣàdọ̀bù ẹ̀ ìjọ òní tẹ dàpọ̀ àwọn ọmọ àdúgbò wa lọ́nà DOB nkankan gbogbo wọn kọ́kọ́ sá lọ ná bí ọ̀sẹ̀ bíi méjì àgbúrò wọn ṣùgbọ́n nísìn wọn mọ̀ tún ti ń padà wá padà mo ní iṣẹ́ ọ̀pẹ̀sẹ̀ bọ́ọ̀sì ló kù báwọn àwọn ni wọn ò mọ pàréèdì àdúgbò àwa ti ṣe tíá ọ̀pẹ̀sẹ̀ bọ́ọ̀sì ló kù sí lọ́wọ́ ẹ mọ fún wọn lápẹ́ ṣe bẹ́ẹ̀ gbó kọ yín ọ̀pẹ̀sẹ̀ bọ́ọ̀sì ẹ bọ́ọ̀sì ti ẹ̀ dànù gbogbo omi táwọn mẹ́rù kú mọ́ dúró sí ẹ bọ́ọ̀sì ti wọn dànù ọmọ tó níyà àwọn òní sùn ongo òní fojú lé irun ìjọba àpínlẹ̀ Ọ̀yọ́ ẹ mọ́mọ́ sùn ọba tó jẹ tìlú tòrò ó kọrin òní parẹ́ o èyí tó sì tún jẹ tìlú bá di fíagan fíagan náà owó kan rẹ tiẹ̀ náà ò ní parẹ́ wọn ní tìlú bá torí àgbàbàjẹ́ àìmọ̀ wàá wù wọn ni lágbára ọlọ́run kò ní torí yín bàjẹ́ o àmì ẹ ráàyè sàmì àbẹ bí gbogbo ẹyin tẹ sàmì náà nǹkan tí yín náà ò ní bàjẹ́ tó kò jẹ́ bó ṣe jẹ́ kò jẹ́ bó ṣe lóhun ó jẹ́ lórí facebook ọ̀lálẹ́kan bello ó ní kuwait boys at my area they are too terrible ọ̀lánìyí blessing abiodun ó ní good morning mr w well done for the great job you are doing for the citizens of this state we continue may the lord continue to strengthen you sir amen adeniyi christopher lanri àwọn sọ pé good morning mr w and the crew kudos to you for the great work the issue of the fulani herdsmen is becoming unbearable especially this southwest we have to stop them yes, they want to take total control of our community. Well done, Aditu. Yo, Tori Alasejubo mi gbona. Makinde seun bo ti ka ti yin lekan. Akinboye Tosin Bolanle only good morning, Mr. W. Please, sir. I'm waiting for Aditu at Eruwa. Aditu, yo, Tori Alasejubo po gbona. Right done, sir. E seun busayo. Ogundiran awon so pe well done sir the lord is your strength and salvation right done e se oju oni tiyin e je n koko eyin yabara segbe bi ina iya yin kata gbadi tu omo won jo ni gbogbo omo won rebo latori bridge olonsogo tawon yan bere si ni so pe ah ikunle abiamo o ta lo lomo yi bo lo se je igbadogoje ro waja apa bi to touch mi ju nibi je ti so pe ah nigbati mo ja awon onigbese lowo awon olowo network ti en wa mi kaaki yin wa sa ku nle
táwọn bá wá sá lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ àwọn wọ́n wá gbẹ́bà fáwọn àwọn wá sọ pé tí n bá jẹ̀ báyìí ń sùn ni ẹ bá ń gbẹ́bà sínú abọ́ kí n mọ̀ gbé lọlé wọ́n sì sọ pé àwọn fẹ́ dọ́gbọ́n lọ gbé fún Yinka bíi ti Yinka wà nítorí kò sóhun jẹ tó ń lò ó jẹ́ ńbẹ̀ ẹ̀bà táwọn ọ̀rẹ́ wọn wá tẹ̀ tiẹ́ gbé fáwọn pé jẹ̀ báyìí kó rí nǹkan fi gbénú ró àwọn tó wá láwọn ò lè jẹ́ àwọn olóòrè gbé fọ́mọ ibi tí ẹ ti ń gbẹ́bà lọ fọ́mọ lọmọ ti sọ pé mọ́mí mọ́mí òun ò mọ̀ rí bàá Yinka wọn ni ibolówó àwọn ni àwọn ò rí wọn o ni ẹ bá ń wa káàkiri ìròyìn bá dé tí gbọ́ wọn pé ọmọ yín mọ̀ ti bẹ́ẹ̀lẹ̀ lórí bíríjì ọlọ́sọ̀gbọ̀ express lagos ibadan express road ó sì bẹ́ sórí express làwọn aládùúgbò bá bẹ̀rẹ̀ sí ní pariwo aláàbòrè ìkólé abiyamọ ìgbàdógójì rọ̀ wájà ká tó bojú òbojú ìròyìn ti kàn wọ́n la ní ẹ bá gbé dìgbàdìgbà òdìlé ìwòsàn ìyá Yinka sì bù ẹ́ kún nígbà tá a dékúnlé yusuf ọmọlúàbí tí n ta fi wọn pé bó o lẹ́sẹ̀ wá sanwó ọsibítù ó ní tiẹ̀ mọ ibi tí ń ti rówó gbèsè gan ló lé mi kú ò lé ibi tí mò ń gbé wọn ti dẹrù mi bọ́ọ̀ta nítorí ìwà tí Yinka ń wù ibi tí mo láàrọ̀ rẹ̀ fẹ̀rù mi pamọ́ sí gan mo kàn fọn káàkiri ni bẹ́ẹ̀yàn bá jorí ahun tó bọ́ gbọ́ sórí ẹnu ìyá yìí yóò sì bù ẹ́ kún labá báwọn ọ̀gá wa sọ pé ẹ dákun ẹskísà ẹ jọ ẹ já ṣèrànlọ́wọ́ fún ìyá yìí wọ́n sì ní kò sí wàhálà ẹ ṣe tìyá Yinka ahun labá fi pé ta ẹ̀yin ọmọ nàìjíríà ẹ gbà wá o ẹ bá wa sàánú ìyá Yinka ní kúkúrò èdè báyìí mọ́mí Yinka ẹ káàbọ̀ sórí ètò yìí ṣàlàáfíà lẹwà a ti sanwó ọsibítù àbí pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn fámílì yín táwọn náà dìde ìrànlọ́wọ́ àlùwọ́n lọ́gbọ́ ẹnu àwọn ẹbí bàbá Yinka wọ́n gbìyànjú púpọ̀ ojú òní tì yín o ibi tẹ́ ti mówó àgbà náà ò ní wọbẹ̀ ọlọ́run ló lọ pẹ́ don't say thank you say God bless you ni ọlọ́run ní ṣiṣẹ́ nu gẹ́gẹ́ bó ti fẹ́ àti bí ìfẹ́ inú rere rẹ̀ a sì ti san gbogbo gbèsè tẹ́ ẹ jẹ́ owó ilé tí ẹ sì gbà a ti san yín o náà àwa sọ pé kù bẹ́ẹ̀ sì máa ṣiṣẹ́ àbí bẹ́ẹ̀ kọ́ ọlọ́run sàánú ẹni tí àmì àmì ẹ tiẹ̀ ní sùúrù náà ní sùúrù náà ó kù bí ìyá yín kó sì máa ṣiṣẹ́ ìyín o níbi tá a sọ last lórí ètò yìí nígbà tá a fi ìpè síta wẹ́ àṣàṣà gbogbo ẹjọ́ ìwọ̀n bá ń ta wọn tó kálukú dájọ́ fún wa àrí 45,000 kó jọ nígbà tí ẹnìkan tó wá pè wá lẹ́jọ́ monde pé ẹgbẹ́ prógámù ya Yinka kan bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn àwa náà fẹ́ fún wọn ní nǹkan tí wọ́n bá jọ tiwa náà rí sàjọ bóyá nu owó ọrẹ àbídà mẹ́wàá wọn àwọn náà fẹ́ ṣètọrẹ àánú fún ya Yinka wọn wá mi wábì ń jẹ́ monde wọn ò rí mi wọ́n tún wá lónìí adékúnlé yusuf ló sì lọ rèé gba ìwé owó 45,000 tí àwa sàjọ táwọn èèyàn dájọ fún wọn 45,000 rèé ṣùgbọ́n owó tíṣọ́ọ̀sì mú wá tán nípa àwọn náà fẹ́ fi ṣẹlẹ̀ lọ́wọ́ adékúnlé yusuf súnmọ́ bíi èlò ló wà ní envelope tó fún mi. 6,000 ló wà nù ẹ. 6,000 naira pẹ̀lú 45,000 ó jẹ́ 51 ìyá Yinka 51,000 lamọ̀ rí sàjọ sọ wá kà nkankan báyìí. Iṣẹ́ wo lẹ fẹ́ 51,000 ṣe? Ó dá adékúnlé yusuf já ṣe báyìí já ṣe báyìí já wò bóyá alẹ́ lọ́mọ nàìjíríà tí ó yà wá lọ́gbọ́n torí ní tí ọ̀pá àwọn fẹ́ mọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ò ní pé bóyá àwọn fẹ́ mọ tàáṣì tútù ẹ̀wà tútù nǹkan kan ṣùgbọ́n 51,000 yìí ò lè ka o tá a bá tara wa jẹ lókù ìyá pító tá a sọ di ìyálájẹ amọye tá a fi lọ lọ bójú àjọ náà o tá a sì náà ṣùgbọ́n eléyìí kò lè ka láíláí kò tiẹ̀ lé débì kankan lórí ti ń bẹ̀lẹ̀ ṣùgbọ́n tá a bá rẹ̀ ń tó lè fún wa láì díà kí ni ìyá yín kalẹ̀ fi 51,000 sí náà àbá rẹ̀ ń tó náà tiẹ̀ fẹ́ dá sí tọ́lọ́ pé 51,000 ìyín bá fi iye báyìí adékúnlé yusuf ó yá pe nọmba rẹ kó wá lọ jókòó tàtí wà àti ìyá Yinka nígbà tá a bá parí ètò àìdíà táwọn èèyàn bá fún ọkọ ọmọ kọ́lẹ̀ á wà á deliberate lórí ẹ̀ á wò tó bá mú yẹ̀sì jù mbẹ́ ó yá pe nọmba ipá pàápàá. 09056741364 lẹ́ẹ̀kan sí 09056741364. ṣé nọmba yẹn náà ló wà lórí whatsapp whatsapp number náà ni ẹni tó bá pè tí ò bá bóyá tí pè bá ń jára wọn ó tiẹ̀ ti ń wọlé ọ̀rẹ́ di text message àbí whatsapp wá gbowó ìdání àwọn nǹkan táwọn èèyàn bá ń sọ wípé a lè fi 51,000 ṣe abẹ́ tó náà bá fẹ́ dá sí tọ́lọ́hún mọ́mí Yinka ẹ̀dúró náà ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn níbi tí nǹkan dé dúró yìí ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ohun orílẹ̀-èdè nàìjíríà pátápátá àtàwọn chọ́ọ̀chì táwọn náà tún gbìyànjú ilé chọ́ọ̀chì wọn mọ̀ gbòòrò sí gbogbo ohun orílẹ̀-èdè nàìjíríà àwọn náà ní rí wàhálà wọn ní rí dààmú wọn sì ní firú ilé ìgbà wọn sì ní firú ilé ìgbà gbogbo ìgbà tí bá wá ń dùn fún wọn láyé kò ní tán fún wọn ọlọ́run ní fọmọ dà wọn láàmú ọlọ́run sì ní sọ ibi tọ́lọ́run ti wá yanjú ọ̀rọ̀ tí náà dé ìkò ní takú bẹ́ẹ̀ lágbára ọlọ́run in tí mọ́ ṣẹlẹ̀ ṣẹ̀dá tí wọ́n tún fi máa dáwó fún ọlọ́run
ìjọ sẹyìn mọ lágbára ọlọ ẹyin náà tún bẹ ṣe lè fún yẹn ni láti sin lọ lágbára ọlọrun ẹ bá ṣe lórí program ẹ bá ṣe lẹni wu ẹ ṣàtìmọ fún yẹn kò pẹ dandan kó jẹ lórí program ibikíbi tọlọ bá ti ràn yín lọwọ ẹ fún yẹn àwọn kan ní wọn háwọ kìkì sí àìní àwọn kan ní wọn fọn ká síbẹ ó sì ń pọ sí ẹ fi fún ni a ó sì fi fún yín òṣùwọn dáradára àkìmọlẹ á tún mí pọ nǹkan ò ní ṣe ìyá yín kẹ mọ lọ ẹ lọ jókòó ta ẹ jágbọn táwọn yìí ó sọ fún yín gẹgẹ bí ìmọràn ó yá dẹ́sì ọwọ́ rẹ àmúlele ẹnìkan pè mí wọn làwọn sars ń brutalize ẹnìkan lọ́wọ́ ní ọmọ tayo street ní mọ̀lété wọn ni ẹ ti fẹ́ẹ́ lù pa ẹ ti ẹ̀já gbọ́ ìṣẹ̀lẹ̀ náà wọn làwọn sars ń lù yàn wọn sì ti fẹ́ẹ́ lù pa nìyá ń bá pè mí tẹ́ bá gbọ́ bí ṣe fi tara sọ̀rọ̀ hello mr w ẹ mọ̀ bọ̀ lọ́mọ tayo street ní mọ̀lété àwọn sars ti fẹ́ẹ́ lù ẹnìkan pa ó yá dẹ́sì jágbọ́ná pápápá ẹ kú kàlẹ́ àbọ̀ àdìtú. Aládìtú connection ibi tí mo ti ń sọ̀rọ̀ ti sars tí wọ́n brutalize ibẹ̀ làwọn kwàdìtú náà ti ń sọ fún mi pé ń jọ sunday tó lọ lọ́hùn pé àwọn náà gbẹnìkan lẹ̀ lọ́wọ́ sars ẹ̀yin gan ti wáá dìjayà yìí náà ti ń gbà yẹn lẹ̀ lọ́wọ́ sars ọlọ́ndínú ẹ̀yìn àbíbò wa ni ewó làbúrò wọn gbogbo ẹ̀ mọ́ yà kankan kan àní kí wọ́n nù ẹ̀ fà wá àwọn èèyàn kó jẹ́ kí n tó ń sin káwọn náà lè mọ ṣe tó ò bá sí nbẹ̀ wọn ò lè délé díọ̀ ewó làbò kó dẹ́kọ̀ wọ gangan ẹlòmíín ṣètò kò lè jẹ́ àwọn tí ń tẹ̀lé òpin nọ́mbà àní dààmú ọlọ́run sànú ẹni ewó làbúrò wá gbogbo ẹ̀ mọ́ yà kankan kan wọ́n làwọn gbà yẹn lẹ̀ lọ́wọ́ sars ẹ̀yin sars àti gbogbo ẹ̀yin lẹ́tọ́ àbò pátá dignity of human person ó yẹ ká mọ respect yẹn kódà ẹgbẹ́ fẹ́ arrest yẹn gan kódà kó ṣe ní tí ò da níwọ̀n bá gbà tí ò bá ti resist arrest kò sí nǹkan kan tó sọ fún kẹ embarrass àbí kẹ assault àbí kẹ ṣe bí ò ṣe dáa wọ́n fẹ́ arrest yẹn nìkan jò ní ìṣẹ́jú mi ń bì wọ́n sì fún ẹni ń káfà ó sì nalẹ̀ nídìí mọ́tò ń bì kábíyèsí rẹ ọlọrun ẹni tó tọ gàlẹ àgbàlagbà ló ń tọ wo wọn sì fà sókòtò àfi gbà tí wọn rí ń káfà ló sì nalẹ bó ẹ ti ṣe bẹẹ fẹ arrest ẹ ni ẹ sọ fún pé nǹkan báyìí báyìí ṣẹlẹ o àwa láti wá láti lè ṣe báyìí o a sì rí pẹ́ǹsì nǹkan báyìí tó kù díẹ̀ káàtó ó yá ẹ tẹ̀lé wa tó bá wá kọ̀ tí ò tẹ̀lé yín ìgbà náà tó lè sọ pé kinní kan ẹ sì wọlé ẹ sì sáré sí géètì ẹ sì fún ẹni ẹlẹ́n kìsẹ́ nítorí pé wọ́n á gbébọn fún yín tí ẹ sì kó yúnífọ̀mù sí yín lọ́rùn ló wá túmọ̀ sí pé ẹ ní respect personality òǹkàlùkù mọ́ èèyàn bíi tíyìn làwa náà yúnífọ̀mù ọrùn yín ló dí ó yàtọ̀ torí ìdí èyí tẹ bá fẹ́ gbèyàn tẹ bá fẹ́ arrest èèyàn ẹ sọ pé òkè àwa làwa láti bá tí ìbá ti ṣe pé sin of crime ilẹ̀ ti bá wọn pé bóyá wọ́n ń jalè lọ́wọ́ àwọn wọn àbí ntàn ìgbà náà lè wá wò pé òkè o gbọ́dọ̀ tẹ̀lé wa ṣùgbọ́n ní ìsìn ẹni yorùbá yín jiyàn ẹ sì rí ń káfà ẹsẹ̀ rẹ̀ sì wú ó ní láti lọ sọ́sìpìtì ńjọ́ kejì nígbà tí wọ́n tó fi ílẹ̀ ẹ̀yìn ara àdúgbò yìí ẹ̀ sì bẹ̀rù ọlọ́run jáàtì ẹ̀gbọ́n tẹ́ni tí ń pè wá ìfẹ́ wí náà 00-9155-1055 brutality of the sars ṣe ti experience ẹ̀ rí bá ń ṣojú òpó lẹ̀ ẹ̀ló ta ló wà ń bẹ̀ láti ìlú Òǹdó lẹ ti ń pè wá sórí rédíò lẹ ti ń gbọ́ wa àbí online mo ń gbọ́ yín lọ́nà mi dẹ̀ fún gbọ́ yín lọ́wọ́ rédíò náà. ó yẹ ẹ dá sí látòǹdó. ìgbọ́n tó ṣẹlẹ̀ ni pé nǹkan máa ma dájọ́ látọwọ́ ara wọn. ìyẹn àwọn sars àtàwọn òṣìṣẹ́ elétò ààbò yòókù kí ẹ mọ̀mọ́ fìdájọ́ sọ́wọ́ ara wọn ẹ ṣe àdúpẹ́ àǹtí tó pè wá látòǹdó. ẹ̀lọ́ ìfà. yẹ́sì. mo dẹ̀ tó fẹ́ àfáṣí ẹ sọ pé irú ọjà wo ni wọ́n lè máa ta àbí wọ́n lè lọ sí ibi kan bí ṣèdánilẹ́kọ̀ọ́ àti kó máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún ọtọ́ owó díẹ̀ wọ́n kàn máa fi ṣe ìkan tó máa kọ́ wọn kó máa ta. ìdánilẹ́kọ̀ọ́ ń pa kíni ìdánilẹ́kọ̀ọ́ nípa kíni lẹ́tọ́ pé wọ́n lè lọ sí. ìdánilẹ́kọ̀ọ́ pọ̀ wọn mí ìdánilẹ́kọ̀ọ́ bó ṣe ń ṣọṣẹ́ àgbẹ̀
o da ma mu ere fun o dupe e seun oju oni tin amoriri yin e ja tun gbo nkan te ati fi number tawon to ba fe advice ya yinka ati fi number tawon yin o pese ati fi sita je ngba ipe yo kan yin nekin fi card abala yin le hello desi ipe yin o ti wole hello hello e ka bo sori eto yi ta lo wa loju o ti rebete o ya desi ja lo papapa enikan pe mi wi pe Mr. W ohun sa ke si awon omo kan e mo oluyoro hospital gangan odo kan be ni waju oluyoro hospital se ri bi odo sub kan be legbe bi odo bayi ibe ni awon omo marun ibe ni won wa ti ko si ya ti o si baba pelu won arabirin yi lo ko pe ikanu awon omo yi lo wa ba won lojo saturday pe mami e si ju e fun wa lowo ka fi jeun lo ba wo pe iya yin kan o ni mami awon ti lo daddy yin ko daddy wa ti ko mami wa le tipe ibo le ngbe inu sub la mo nsun lo ba wa pe mi pe Mr. W e dakun ki la le se lori bus rescue awon omo yi nigba ta debe ba se pare gbangbala se ata te lojo monday bi after 2 ta debe ni waju uca ni waju oluyoro gangan a si ba won omo yi lo to awon omo bi merin la ba egbon won agba to je bi 16 years ohun ti lon ti o lo ko won o si arandi nigba ta debe omo 4 years omo 6 years 8 anibo ni ngba ti na leti soro aye won eru olohun si ba mi as in ayami si nja mo ni se ti jeun loni awon mo so pe ti jeun mo ni ati won na omo odun merin o ni ti jeun mo ni awon ara adugbo be ngba ti won be si ni salaye oro won lawon mo le mo je nkan kan fo didi jo meji e si ni mo mo ni omo odun merin ne o le je fo won ni be ni pe ebi ti pa won ebi o si pa won yo si tun fi won le mo ni won ni baba won ti sa lo lati bi odun meji o ti ko ya won le iya won na si re o je awon eyan kan lowo tawon nton ba ti wa de ti awon ba ti rowo san won ma fi sesin o wa wo pe ohun o le bi are mo iya na wa sa ku nle o wa ka won mo nikan awon adugbo so pe ngba be tawon ba lowo tawon ba fun won ni nkan ti won o ri je igba me tawon ba ni nkan kan won o ni je na ni mo ni se ti je loni awon mo ni ti jeun mo ni ki lo te fi ti je won ni ko si nkan ta je mo ni ti je nkan kan by this time ati won na o ni hen omo odun merin e jeun laughter tu e je nkan kan o ni hen o na won ara shop wa ngba mi mo fun wa ni nkan sugbon ngba ti won ba ni ko si nkan ta je desi je sare polowo oja na nigba ta ko awon mo yi a ko won lo fun ministry of women affairs and social inclusion won si gba won lowo wa sugbon story won wa so mo pathetic e gba laye on lekun rere ngba ta ba tuju oja de desi je sare polowo na e ku kale ambo It's a new day, a new beginning, as you prepare for the day ahead. Just anything is not enough for a delightful, healthy start. Start your day right with Whole and Your Eve app. Whole and Your Eve app. Take three vitamins and you life makes a difference with you. Whole and Your Eve app. Whole and Your Eve app milk. Right nutrients for a healthy breakfast. Ejo omi eleyu ti wa pojo kan lo bayi pelu pe mo ti jidi de kakun kan to ko emi na ni mo de tun fori losuka sun gbeyin ile ifowopamọ ko awa ma yo mi lowo fun atejise ati amojuto won kan gbowo lowo mi bi ti kaloka lo o su mi ro da ni ojulowo Nasco Conflicts kun fun eroja ti sara lore to dara nitori wipe All Flaked Conflicts na ni All Flaked Conflicts ni apile se ni ilana ti gbogbo eroja sara lore inu re ofile nige onje sara lore ni adunnu re afenuwo o si dara fun gbogbo ebi nitori na ti ati je conflicts ba de ri daju pe All Flaked Nasco Conflicts loyan layo onje aladun to dara ni gbogbo igba My name na Efe, but my friends they call me Phil. Every time I play, na so I they lose like play. But as I begin play one next bet, na so my level change. Now my friends they call me Efrebo. One X bet, you go win. You go win, so tell you go tire. Go for onexbet.ng for more tori.
ya yi odi oni atawun ni mero to kaju e lo mu kawon ona tan se tojo to ko sin pa fe lori e be la won farata se ki ji dawo tabi kudo gbe lo latari awon ilana tan gba sagbe kalere ni bidel construction e yi lo mele kan kai joba ile se lala to fi ma gbe se won fun bidel construction ni gbugbu igba tan ba ti fe sakase ise to gboro torojo ta ba da pa pari ise ki ye be si lalagbara owo lati fi sagbateru yi ki ya kase ise la be bo ti wo ko po to ta ba ti jo wa lori adehun ise yi ti di sise oro re fun gbugbu elekan kai joba ile se lala te fe sakase ise yona sise ile ti o tojo to ko si ma pa fe lori e afara beyefo abafara ori odo to duro re ile kerusi atoporopo akase ise mi mo si gbagbe bidel construction lagbara owo lati fi sagbateru te si san pada leyin ti ise yi ba pari e kan si won lopopona Court, Ring Road, Ibadan, 081-80-702938. Bidel Construction. We commit, we deliver. Children, they enjoy all the attention. I'm sorry. They get all the free kisses. Mwah. Kisses that we have to beg for. Mwah. And if that's not enough, they think pink chocolate is for them alone. Well, they are wrong. That's right. With Peak Chocolate, it doesn't matter if you're a kid or a grown-up. Have a cup today and enjoy the delicious nourishment of chocolatey goodness. Now available in 400-gram family pack. Peak. Reach for your peak. Only DStv brings you the very best football action. With more than 20 live matches any given week from the best leagues in the world, the Premier League, La Liga, Serie A, and the Champions League. We're talking Ighalo, Salah, Kane, Aguero, Pogba, Griezmann, Messi, and Ronaldo. Get a HD decoder, dish, and 1 month compact subscription for only 18,600 naira. We have the world's best football only on DStv. My guy, what thing do you? Why your face just dey down like this? Omo, your hunger dey knock me. Alaye, make we go chop KFC, Joe. Guy, you don't understand. See, I want your better. You haven't heard? KFC just launched the new KFC Yummylicious. Eh? KFC Yummily? Introducing the new KFC Yummylicious, a mouth-watering combination of fried yam and delicious pepper sauce you will surely love. Available at all KFC outlets nationwide. Also on Jumia Food. KFC. It's finger licking good. Ha. D2. Bosu wa yi o to modun mi lo bayi. Yes. Abu re to tele yi ko modun mi lo sumo bi. Yes. Ngbo modun mi lo ni o. 8 years. Aburo to tele leyi omo modun mi lo 5 years lo. Ngbo modun mi lo ni o. 5 years. 5 years. Eleyi nkan. 4 years be won abi won la bi kan yin. Eh so iwo legbon. Be. So na ni akobi daje ton mi yin. Bi teyin sun si yi ni waju Oluyoro hospital shop ni bi se bi yi le sun si. Bi la sun si. Sey ni le ni. Sey ni le. Sey ni le. Mami ati daddy yin ko, daddy yin ko. Daddy ti fun mami le. Daddy yin ti fun mami yin le. Mami yin ko. Won yin yin ko so fun won pe awon fe jade na. Won awon fe jade na ni won si lo e si pada ri won mo. Lati bi do won be ti lo te ti ri won mo. Mi le so ja tan ti lo. Se mami yin ti lo te ti ri won o ti to ojo mewa. O ti jojo mewa. O ti jojo mewa lo. O ti pe ojo me dogun ojo 15. O ti pe 15 days. A je ko ti le o se meji nu. Te ti mami yin mo. Be. Eyin nikan le wa nda so te ndaji. Iṣẹ́ kí ni mọ́mí yín ṣe kó tó di kán mi kù bí? Fíṣù. Fíṣù wọ́n dé. Látìgbà kan ti wá lọ, kí lẹ̀yìn wá ń ṣe bó lẹ́sẹ̀ ń jẹun? Owó tí bọ̀dá ń bá mi dé lálẹ́ láfi jẹun. Owó tí bọ̀dá yín bá mi dé lálẹ́ láfi jẹun. Tí bọ̀dá yín wàá mọ owó dé lálẹ́ ńkọ́. A sùn. Ẹ sùn bẹ́ẹ̀. Ẹ ní jẹun. Ẹ ní jẹun. Tí sùkúù bá wọlé padà ní ìsìn, so ó wà lọ sùkúù. Ni ti tun me ti wa salo ta wa ni wa mo sanwo school. Olorun ni wa san. Olorun ni bo san. Ki lo ko? Olorun ni ba san. Olorun ni bo san. Iwo n ko sumo bi. So iwo na lo school re tele. School wo ni wo lo? Lester na. Lester na ni. Class wo ni wo wa? 1. 1. Nursery 1. Iwo n ko? 6 mo. Bo ni wo so for my sister bo wa wa nursery 1. Kilo de? So mo odun mi lo pura, mo odun mi lo ni o? 8. So nursery 1 lo wa wa.
omo yi ti e ti wa na si wa ki le je laaro ati jankan e ti den kankan e ti den kankan nigba ti e si mo loni ah agun meji mo ti koja o ti den kankan bo se wa iwo nko ati den kankan e ti den kankan ah iwo nko so ti je laaro ati jo o ti je o ki lo wu o lati je ki lo wu o to fe je loni ati mo e ti mo se bebi se mo pa yin gogo gba no te iro nje je awon to wa ndu ma fun awon je ngba mi awon to wa legbe yin mo fun yin lo nje ngba mi so loni bayi ni se nkan ko ti fun yin lo nje e si ti je nkan kan ah o ga o e je a lo ko yin fun ijoba ki ijoba ko yin sibi te mo gbe e mo jeun e mo lo suku nbe tawon obin ba ti de a so fun won pe ijoba ti wa ko yin ijoba si mo toju yin ebi o si ni pa yin mo be si wa e te kokko jeun na e si wo e si se nje aso yin so e ti gbo o ya Hello, what are you doing? Ha! Aditu? Edu ne ki lati e ti wa saye yi sina o omo Nigeria. Nigba ti mo gbo ta awon omo yi, anu abi a mo si se mi, eri mo se nse ha, ha, eyin ne ti e ti wa gbo lenu awon ara adugbo ti won soro, e gbo bo se narrate story. Ko si beyin o se gbo oro awon omo yi, en to ba je eyan to le ronu jinle, to si le imagine bi scenario awon omo yi se nlo. Se poto ni kankan mo fi ti gboro to ni ke mo imagine ninu opolo pe mo n to lati imagine bi sin yen se ri. E ri pa nu abi amosi mo se eyin o si fe le bu ekun Mr. Johnson Gbamila lati Indianapolis mo ri message yin labele o please sir how can I get their mother so that we can help her back to her business Mr. Johnson Gbamila ati get ya awon omo yi te ba fe ri won loni e le ri won mo le arrange be se ri won e ti e gbo e ti gbo kankan Mr. Johnson Gbamila lati Indianapolis I mean those children e ma gbo e tun gbo si eh Mr. Daniel Fad Unique awon na gbe moji bi igba te yan sunkun won gbe sibe lori WhatsApp pe ah awon omo yi anu won si nse mi eh e sa anu won igba na ta anu won ba nse yin Mr. Daniel Fad Unique ah aye awon omo yi nilu anu desi ja gbo n tawon ara adugbo be ti en ba wa so nigba ta tun te waju nu ise iwadi e ku ka ambo ejo kilo ko adugo ta wa oriro directly opposite your hospital gangan be ni kile ni ba wa so nipa awon mo to n gbe ni shop to wa ni odititin bi wa ibi yan gbe ye ibi ye oda rara o koda emi gan ti funun bayi nikan ni oliti te ejo kan te pe ni ye kan ye te wa obi yan gbe pe o nje ojo meji won le mo je tori ko sin kan lowo ya won ni ojo meji won le mo je be ni won le mo je for good 2 days be won le mo ta fun ye ti mi ni balagba kan mo fun won e o ti mi ni wa nse ko sin kankan edun won enu won awon e mo se mi ngba mi se bi won awon o ti je na ta ro ki lodi a de ri baba won awon ya won ne kankan ko ka bi odun meji ti ti gbe ni wa no shop yen wo ye a ti bi odun meji mi shop yen won sin sun be ni be ni awon ni shop ni awon ko ni shop o ko da wo shop gan mo lo shop gan sa mo se wa ye mo lo shop be ni ka ro ka shop ti sun wa le ke ka sa mo lo be ah bo se be tori ni ye by this time awon yen so kan o ti je kan lo ti won bo se ni so ye won ti je kan o da mo le mo ti mo ti jitale ana won le mo tun de tale ana e ni mo so fun yin won te ni ya won gan ti e ti sa ku won le lati bi ose bi melo o yen gbe se ni igba ti o si yan kan ko si yan kan ni ha Aditu kila ina le baba so lori oro awon omo e se ori gege bi ranlowo temi kan lelo ni pe ki omo Nigeria kan wo awon omo ise laanu papa ni bi ti won wa won ko ti esi to gun o se kuro ni agbegbe yi tori bi ti won wa e o ni ewu lopolopo e ba lo wo ile to ti won yen e na ba lo camera e ri gbele yen ti fe wo legbe won te ba lo wo ile to tele won yen o ti gbe ko to ba de bi pe assurance wa pe omi le gba iyen wole wa fun alakamo lenu ole ibayi to ni ni pe awon oro to nro recently yi ohun lo ja gbogbo gada tawon gangan fi n sokale sinu odo ti won lati oju titi sokale soro ti won ibi ta wo yo ga soke to level gobe yen o level de ibayi agbara yen na lo gbe to bi diko to be so inu ewu lomo yen wa gbogbo won generally yato fun ka soro onje abi ona onje ngba te ba wa in life lo ma ranti onje but en to je pe ohun gan risk of life lo wa ibe yen lawon ma yen da ma wa lati aro dale ale titi do ru even ga ma ra won egbe won to ma ba won sere to ju won ba ti ku ba opolopo won tu won ma sare kuro but ko ti bi awon ma yen ma lo ta won na ba wa bi won le close ma wa pe account dollar arin agbalegba but don ga ku ba ti lo lale won ni choice o ma dro be yen so akan be awon ma Nigeria ni kan se ran lowo first step ta fe kan ko gbe ni pe kan wa miss awon ma lati kuro ni ibi bayi labe de ki o wa risky gan fun life won o wa so risky gidi gan ha Aditu oruko temi ni pastor Agbolade ni
oro nipa mummy damilari logo adebi kile le ba wa so nipa mummy won kile yin gan mo to Jesus of problem to fi fa ti gbogbo life won fi ri bayi mi o da won mo tele number mi ni won pe number mi wa ni bi aworan ta gbe sita so bo de se pe mi oni kan yoju si mi pelu gbogbo ti won so lori phone won salaye gbogbo gbese ta won je pe even do awon ti fe lo para awon to ko de si ran si olodun to fe gbo ru oro yen to le je kan lo be so asa gbianju pe kan juwe awon gbese gbogbo bi tan je gbese si won de juwe be a de try lati lo be awon tan je lowo yen koda date on 20 la fun pa pada wa so wo yen wa de teyin se awon meeta tan je lowo yen lo ni je nikan kan apapo gbogbo wo yen o te lu eni akoko ni 25,000 so eni keji 15,000 eni keta 12,000 so 25 15 making 40 pelu 12 o je 52,000 so se gbogbo e na ni be ni ti won so fun awa ta wa de debe ta si confirm ta de ba won yen soro e si mo won ri be kankan mi o mo won joseph ba won san gbese tan je tan fin saka ki be ni koda ta ti gbigbe se le lori lana Sunday Olorun ran yin lowo amen anidamu Joseph wa lati gbo latodo yin ti Olorun ba ran ijo lowo lati le san gbese n ti won je a mo pe gbogbo e o ko si wa lati iye gbe do Olorun ba ni kije o le gba ibi ti joba le se de ati ibi ti joba na ba ti fe ran won lowo ani gba o pe lagbara Olorun dudun lo so so e se adupe ku gbianju oruko yin le kan si oruko mi ni Pastor Agbola Adeniyi ha a di tu eyin talade to connection ko si be yin o se gbotan yin to sele sawon omo yi tekun o se ni ma gban yan Mr. Kuti Oluseyi latalesin loye won ti send the voice note si mi pe ah Mr. W mo drive lo mo se ngbo kini yi ekun si ngbon mi won ni ko si wahala o Mr. Kuti Oluseyi hallelujah latalesin loye won lawon se ta ti ran awon omo yi lowo gbogbo bo ba se wu ko ri awon ran won lowo kin sa da awon omo bo ba se nlo Mrs. Oluga coordinator aditu legbeda awon na send the emoji won si nsun kun won ni ah iru kile yi ekun gban mi eh oju okuku ni tin yo Mr. Johnson Gbamila lati Indianapolis awon na so pa won se tan lati ran ya awon mo yi lowo eh e ja gbon TPS ti e ba wa so na ni ministry ngba temi ti e ko debe owo nje le mi ti e ko fun na ko ya ti e kokko gba e ko lo ra nje na e wa ja lo re wa mo mi yin lo source bi te so pe won lo ko to di ko ari pastor ta fi wa ko gbo won lo si ministry e ja gbon kan TPS ba wa so ngba ta ko won debe e ku kale omo Nigeria sabose de abioye akowe agba ile ise tori so wa awon obirin ati igbaye gbadun araalu e ku dede asiko yi ma o e ku ise o ile ise yi lo mo ri siru nkan be lasiko won wa bayin ba si se ko won de lowo kan le si gba wa towo tese te si bere si ni gbogbose lori e pelu iye ago ta ko won de yi e mo se adupe po lowo yin asi mo riri yin se le ba wa salaye awon igbese ti e wa fe gbe nsi se nte lori ro awon mo bayi e se adupe atokun ati mo pe ile ise oro obirin ati igbaye gbadun otumu wa awa fun gbogbo araalu o se ni laanu pe iru awon nkan be yen sele iru epo yi ta ri lele omo odun meta ito dagba junu won awon mararun omo odun 16 si nkan ta fe se ju pe ka gba won sugba won igbese wa ta fe se igbese akoko yo lo lakole odo awon olopa onemo won lo se nsin igbese keji ibi ti ya won gbe tori iya won to fi won sile tojo sunu shop omo ito dagba yen oni o fa won sile nbi osu kan si igba ta wa pelu ile ise splash ati good samaritan to ko won wa a mo ba se ri iya won iwadi da se de ile ile ijosin ti iya won sa lo ngba ta de bi aba pastor abaya won pastor so wipe iwadi ta won se fi han wipe iya yen awon bi to ti mo ngba won flower gba won ororo nkankan o ti je gbese nbe o je 25,000 bi kan 15 bi kan 12 ngba wo si gbogbo gbese o je bi 52,000 won tori eni fi sa kaaki pe awon onigbese re tan ba ti de ti won ba ro gba mo fi sesin mo ri pe tin so fa won yen lese kese pe e ja lo gba extra si lodo ile se olopa pe ba wa ko won si o mu kan nibi ti won ti o ko wa na kan ko won se gbe kan e ja se test COVID-19 fun won ka fi won si bi ti won mo gbe ti ta fi sise iwadi lori awon obi won to ba ko bi won todun won ka da won pada ti o ba le todun won ki dobo mo se ogun te so lesi se loto alagbara olorun gbogbo e la ma se ta ti pe won ni home ko ma danu nje awon omo wa ti lesi olorun a ma da awon omo wa ti fun wa gbogbo e to ba de ti ri pe apa fe ku won o ma je ki ijoba mo se e pe number tawon yan ba tun ni soro kan bo mi e fe fi to le se yin leti ko ni suwa ko ni rewa number akoko ni 090-724-14083 ekeji ni 090-724-14084
090-724-14084. Oluwa Shiro. Mrs. Abosede Abioye, PS, Ministry of Women Affairs and Social Inclusion. How are you? How are you? Eyin talade to connection oju omo ni tin o eyin baye ba njaye ti gba ba nje gba gbogbo eyin te ndide pe e sanu iya awon omo e lagbara olohun eyin no ni salai ni e mo tin dun mi ju nbe pa awon omo e so pa awon o ti je on ko mo odun merin mo ti je lago meji osan desi gan to de pe ti o ba je osun lale ana nigba ti le ba fi mo bayi a ti do mo wa pe ki la fe je lai baba temi go ba jesu lale anagan emi gan bo se mo feel special yo sare mo gba pancake mu yo sa gbogbo ba ti ni mo le mu ti o ba jesu lale ana omo odun merin o wa jeun lataro to fi da won ni won le mo je tale anagan oju oni ti yin gbogbo eyin te so pe fe ran won lowo lagbara olohun e ni salai ni antony bodunrin lati uk won ni I will be contributing to help those children I'll be putting in 20k. E si adupe o Mr. Anthony Bodunrin. Ino ni tan wo yin lagbara Olorun. Enikan na send the voice note pe Mr. W. Emi no ra won mo ilowo. Oya ibo la fowo si oju oni ti yin o. Baye ba njaye ti gba ba nje gba. Ah kuku so pe ke ran won. Eyin so pe ke ran won lowo. Sugbe gbo story won. E ri po si touch yin e so pe e fe ran won lowo tori pe nta ajo so atawo ati ministry ni pe temporarily e je ka won meje ko wa lodo yin na. Ah le da won pada si biti awon eyan so pe ejo enikan ni in to ti eja oju lodo tohun oni pe esa ti kokoko ko won ku nbi ina won ba ma ro njeje ani ekun won ku nbi ani bi wa so risky fun won ibi tan ba wa nbi to jo mi ba to ro o le wo ti kini ba wo to do ba gba omo yi lo yo ba di o ejo ekun won ku nbi ekun won ku nbi sugbon ko ti sibi ta fe ko won si ati irowo ta fi gbale fun won ati iri nta fi yanju gbese ti ya won je afi no da temporarily esa ti oko wa nbe na abi nta nso ye to lo n ba ti wa yanju gbogbo osoro ti nbe ni wa ya won ile ise oro obirin yo wa da won mo npada fun ya won tori pe n to da ju laye o ni ka won mo mo gba bi obi won sugbon gba ti situation ba ti koja control in lo mo fi mo do mo ijoba tori ide iya won ti jade si wa asiri ya won lagbara olohun iya won o wa sori eto yin jo mejo yo wa salaye gbogbo story bi gbogbo nkan se ri ibi ta ba ti fe wa baba won si gan to ba le sese a gbianju ati wa baba won kan olohun o si ran wa lowo sugbon egbun ya won mo yi ni jo mejo lagbara olohun gbogbo eyin te tin show interest pe e fe sanu awon mo yi nkan ni seyin o e si ni firu egba lagbara olohun in ti o seyin ti won fi ma dawo fun yin olohun ni ji o sele seyin lagbara olohun Mr. Johnson Gbamila lati Indiana Mr. Anthony Bodunrin lati UK oju oni ti gbogbo yin lagbara olohun Eledua tesi jadoke lohun kasare se kini ohun papapa bi awo ti baba asona aditu yo to ya lase jibomi gbona eku kale se pataki o Nescafe si wale lati mu obere ni digbi njo won lati ya yaworan photo tabi onimo computer lo ra idi Nescafe 3 in 1 ta kon le se fun idije yi o ri card kan to ni number ikoko ninu e ha code 347-051 ta number ikoko ati ash lati be iwo na le bere igbese ti o so di eni la anfani wa lati je ebun irinse orisirisi bi camera laptop ati be lo ebun na tun wa pelu ikose bo se lu lati se aseyori tori pe ta ba nsoro nipa ka se aseyori to fese mule lori Nescafe lo ti bere ofin ati lana Wow. My generation is unbreakable. We know they fear. For what? Till someone says, I will tell your mother. Donatusu, put on your mask or else. Wear it for her. Wear it for me. Everywhere you go, MTN. Spread the message, not the virus. Visit wearitfor.me. Some changed the game. Little Messi! Oh my goodness! Little Messi does it again! He's superhuman! We changed the way you watch it. Introducing Showmax Pro. Now live streaming world-class boxing, football, athletics, and more from Supersport. Sign up at showmax.com for live sport, live news, series, movies, kids shows, and music. My name na Ife, but my friends they call me Phil Phil. Every time I play, na so I dey lose like play play. But as I begin play one next bet, na so my level change. Now my friends they call me Efrebo. One X bet, you go win, you go win. So tell you go tire. Go for onexbet.ng for more tori.
Livinus! Madame! Come and show me the things you bought. Madame, I buy cowbell, evaporated milk. Wow! So cowbell now comes in a van. Yes, madame! Livinus, you show some initiative. Mok, I know be native. Who call you native now? You call me native. Hey, come up for your native. Come Mexico. You love your milk deliciously creamy with all the goodness of Vitarich. That's how we've made the new cowbell evaporated milk. Cowbell evaporated milk. Evaporated just for you. Children, they enjoy all the attention. I'm sorry. They get all the free kisses. Mwah. Kisses that we have to beg for. Mwah. And if that's not enough, they think pink chocolate is for them alone. Well, they are wrong. That's right. With pink chocolate, it doesn't matter if you're a kid or a grown-up. Have a cup today and enjoy the delicious nourishment of chocolatey goodness. Now available in 400-gram family pack. Peak. Reach for your peak. Ejo omi eleyu ti wa pojo kan lo bayi pelu pe mo ti jidide ka nkan to ko emi na ni mo de tun fori losu ka sun gbeyin ile ifowo pamo ko awo ma yo mi lowo fun atejise ati amojuto won kan gbowo lowo mi bi ti kalo kalo osumi ro da ha a di tu ojo opo yi nseju awon eyan fe pe wa lati ba wa da si oro awon mota rescue ni waju oluyoro hospital. Hello Mr. Adobwe. O ko yin ati bi te tin pe wa. Oruko mi ni Muhammadu Said lati Modipe. E da si. Nkan ni yin o le baje. Amen. Eyin na ni foju sun kun omo o. Amen. Palu gbo Olorun gbo bi te tin wa sanu anybody. Gbogbo ẹ ti rí nǹkan tẹ́ ẹ rí lò Ọlọ́run bá kò ní fọwọ́ bàjẹ́ kankan sí yínà. Àmì. Wàlá ẹ kó sì ń gbọ̀n mi ní ti mo wà. Wàlá ẹ orílẹ̀-èdè ti di nǹkan mi. Wàlá ẹ kọ́lọ̀ bá kó sànù wa ni. Wàlá ẹ. Wàlá ẹ tàlá ẹ. Bí mo ṣe sọ̀rọ̀ ibi ẹkùn mo ṣe sunkún. Ẹ mọ̀ sunkún Mr. Saidi ojú òní tí èmi náà fi èmi náà abẹ́ rí nǹkan ọmọ márùn-ún àánú abiyamọ ṣe mí o ọkùnrin méjì obìnrin mẹ́ta làwọn ọmọ yẹn àánú abiyamọ ṣe mí ngbà tí mo débẹ̀ èmi náà fẹ́ ẹ rí tí mo ṣe ha ẹ ń bá farabalẹ̀ gbọ́ bí mo ṣe ń sọ ẹ rí pé kinní yẹn tọ́ọ̀tì àti mo ní àtiwọ́ náà ọmọ ọdún mẹ́ta àbí mẹ́rin rẹ pé o ò tí ì jẹ nǹkan lóhun èjẹun ẹ sì lè mọ̀ lójú àwọn ọmọ òun àláwọn tí ń bẹ ládùúgbò wọn sọ pé àwọn ọmọ lè mọ jẹun fún odidi ọjọ́ méjì for good 2 days 48 hours wọn lẹ̀ sì ní mọ̀ ẹ mọ ibi tẹbi ti mọ pààyàn ẹ dé tó dẹ pé yóò ti di ibi normal life ẹ wọn ní bẹẹ ló ṣe rí àwọn ọmọ wọn ti ní irú experience yẹn láti kékeré ó ga o ayé yìí gan ayé yìí kan tiẹ̀ fẹ́ gan àwọn ọmọ kan wọ́n sì ń fi jẹ́ẹ̀tì kó wọn káàkiri tí wọ́n já tẹ́ bá kájẹ kú ọmọ mi yóò torí aláṣejùbọ mi gbóná. Kò ní bàjẹ́ fún yín o. Àmì. Ìkan ni yóò mọ̀ ní bàjẹ́. Àmì. Àwọn igbákejì rẹ̀ nínú pàṣípàá ní ìgbà ẹ̀dọ̀ o. Àmì. Ẹbí tó dẹni rẹ̀ ní títí yín lónìí bàjẹ́ o. Àmì. Inú ìwà ni agbára láìbàjẹ́ ọmọ yín láti bójú. Ẹ ṣeun. Inú ìní agbára o. Adẹ̀dúgbẹ́ lówó gbogbo ọmọ Nàìjíríà tá bìkì ìrànlọ́wọ́ táwọn ọmọ ẹ lójú wọn náà di dẹrù ìyẹn ẹrù ẹlẹ́rù. Àmì. Ọlọ́run ni yóò bàjẹ́ fún mi ẹbí tó ti yẹn ti yín náà da ọ̀fẹ́ fún mi. Ẹṣẹ́ òdúpẹ́ o ẹṣẹ́ àdúpẹ́ bọ́mọ ẹni bá dá káwí àní fisaya ẹ ń bá ṣeun á sọ pé ṣeun ẹ ń bá ṣèyàn honestly á sọ pé ṣèyàn ẹni mi ò sẹ́ni èyàn mi ò ṣèyàn a lè fi wá láàárọ̀ lásán nígbà tá a fẹ́ lọ ṣe entry àwọn ọmọ yìí ní police station agugu mo wà lẹ́nu kínní lọ́jọ́ monday a tún padà lọ látàárọ̀ monday tí òjò fi rọ̀ dalẹ́ a wà lẹ́nu ẹ̀ títí dalẹ́ ojú tíìsì a tó kò sí again iléeṣẹ́ ọlọ́pàá gúgù ẹ̀ méjìlá lọ́bẹ̀ láti bẹ̀ lágbàdé CCID níbi tí wọ́n ti fẹ́ make entry ibi gender àbí tàǹsì òye ó sì gender ní CCID ní ìyàgànkú ẹ̀ǹlẹ́ ń bẹ̀ ò mú kí ẹ kú gbìyànjú kó lè bá a dá. Agúgù DPO lágbára ọlọ́run Mr. Ali ẹ̀ ní bàjẹ́ bí wọ́n ṣe gbọ́ pa story àwọn ọmọ yìí àánú abiyamọ sì ṣe wọn wọn kọ sọ pé ìwọ náà ò tí ì jẹ pẹlẹ wọn ní ká mọ àwọn èèyàn sì tún sọ fún mi pé ṣé dp ọlọpàá náà sì ní máa yí mo ní hẹyìn abẹ́rẹ́ ni bó ṣe wá náìsì mo ní àwọn tó náìsì ń bẹnu ọlọpàá ṣùgbọ́n tẹ bá dáwọn tó rascal nù wọn àánú abiyamọ ò ṣe yín o ìkan gbé gbájú fún mi lórí bíríjì ọ̀rẹ́ méjì ní nǹkan bí ọdún mi mélòó kan sẹ́yìn ó ti pẹ́ o nígbà tí mò ń wá nẹ́tíwọ́ọ̀kì káàkiri kábíyèsí rẹ̀ ọlọ́run àní dààmú ọlọ́pàá gbé gbájú fún mi lórí bíríjì ọ̀rẹ́ méjì yìí lè gbàgbé láéláé èmi àti ìyá mi lájọ ń lọ ó sì fẹ́ máa ráàsì ìyá mi ń ṣe jù mí mo ní kí lóde kí ni tún mọ gbogbo eléyìí ó sì gbé gbájú fún mi ní ẹ gbá mi lójú oníṣẹ́ bá sọ̀rọ̀ mọ́ owó tún gbá mi ó sì tún gbá mi honestly ó sì gbá mi lójú lẹ́ẹ̀mejì lórí bíríjì ọ̀rẹ́ ìṣiṣẹ́ kankan fún kábíyèsí rẹ̀ lọ ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà ẹ bẹ̀rù ọlọ́run o nígbà míì tẹ́ ẹ bá ti ń bá ronú pàǹkan tẹ́ ń ṣe
to ba pe elomi to ba soro npo olopa ba yo si mo wo bi eni pe ko ni nkan kan ko si lu yin ki nkan o si se yin sugbon tori pe olodun saanu eni ko lo sa mo fi su eso wa e sa mo e mo ko hati o da si won awon to da nbenu olopa o e mo fi e mo wa tori e ke wa mo ko hati o da si gbogbo won abi ke mo foju bakan na gbogbo won ke se bakan na gbogbo won se ri o awon ti o da o wa awon to si da wa looto tori di eyi mo lu DPU agugu mo lu won logo enu pe won se daada won si ko 5000 lapo ara won jona won si ko fun kanu awon moyin to je gbon pe o ya gba e ti ko mo fi je ona won ni a ti ko dedo de ba wo fun lo nje won ni e sa je ko fun won si ko 5000 fun won omo si to so fun ya pe DPU fun won 5000 iya won si to dupe DPU oju oni ti yin o lagbara olohun e ni da mo won se daada ton ba le yen se daada DPU agugu se daada oju oni ti amoriri yin e se o tori pe n ba se nti o da na ibi na lati so e n ba si se n to da ibi na lati so e se o oju oni ti DPU agugu enikan wa pelu mi nbi oju opo itun seju desi de ngba pe okan na kin fi kadi abala yin le hello eh orebete enikan wa nbi ba si lekun yaro odo won o ko yin ti je nruko temi ni adubi aran ido aha edasi papapa kile tori e wa mo wa nitori Mr. Isiaka Adirinto tan gbe ni adugbo Boluwaji Isiaka Adirinto tin gbe adugbo Boluwaji be ni sir aha kile jo dapo kilo sele won wa lati wa du fun moto ti won gba lowo mi so ti won si ti baye moto yen je won de ti wa si lagelu/fm biba tan si adeun fun mi lati Bupe. Awon mo san owo yen ni 15,000 naira lo so se lati on the 23 osu keje 2020 won o san ju 10,000 naira lo so titi di asiko yi tin ba ti dodo won won a ma tewo fun mi ni eyin le si gbe moto fun won be ni elo na ti kokon se tele ko to di pe isu waye ke to di pe kejo ara yin wa 30,000 naira na ti san ninu moto yen ninu elo le si gbe moto fun won it's 770 won gba moto yen lowo bobo ti o wa gba tan se oni duro fun ni gba yen okay enikan lo kokon wa gba lodo yin ta won so ni duro fun be ni se ni e wa default le fi wa gbe fa won ya bo lo se je won ti wa moto yen jam so igba ta wa nfa case yen titi wa si biba ini baba won lo gba moto lowo bobo yen okay so bobo yen wa try last of me pe mo ni ka won wa gba moto lowo won mo de moju won koju ta ni egbon gba wo mo ni ke lo gba moto eni e won so fun won pe igba ti o sanwo pe awon de ni mo yo lenu e la won fi gba lowo e so won je ko ye eniyan wi pe emi ko ni mo ni kan gba lowo won fine ijo ta de de ibi bayi ti won se adeun fun mi won ni ki eni ko lo mo gbese ti o tun tori bo ko lo mo bi o se san owo yen nigba to de so eni e ti wa gba oro ti moto n sorun atara won bayi eh le je ko gbe ti won ti jowo ti e ko nbe okay ni baba na fi si adeun fun mi njo yen pe ki le ko baba le kan si Isiaka Adirinto won gbe ni adugbo Boluwaji e nba mo baba Isiaka Adirinto ladugbo Boluwaji e dakun yo da ke yoju si wa o kati wa gbo tenu ti yin na lori oro ti arakunrin mo wa e ma wori ta ba ti gbo nkan kan lati oro ba Isiaka Adirinto a de ba kisi e je afokan bale pe awon to mo won o so fun won pe baba won ti mojo yin lo splash yo e yoju si won ke lo so be si mo sanwo a ni damu e ma wori iyanu osele e ma lo eyin awon kan pe wa lori sele adiju kan to sele ni ilu Eruwa won ni won pe nikan ni prophet Beulah won ni prophet Beulah won ni awon omo meta kan lo mo ku ne ba ni prophet Beulah lowo nu ku won egbo ba wa adugbo se narrate story o won ni prophet Beulah n fe yawo enikan igbadogoji ro waja won ni prophet Beulah wa mo se wa nkankan won ni ke fi we awon eyan nkankan won ba fi we awon omo igbadogoji ka to boju obojuri oro sadadi tu nilu Eruwa lo mo ti sele oro to ni se pelu prophet Beulah desi owo re amulele jasare gbadi tu na to ni se pelu prophet Beulah eku kale Eruwa lo ti sele anbo awari adugbo ya dana ni aborele aborele ru wata agba pe mo ko se ladugbo ifa ni pa pastor kan ti won so pe opo omo meta ni le ba so sa bi mo boya pastor yen opo omo meta ta ti ko opo omo meta sugbon laarin ose to koja yen olopa wa lati iyadeku mo wa sibi mo wa chajili emi gan ni tan gba ti project yen sele ku ni mo wa boya looto ni o tabi kì í ṣòótọ́ nípa àpọ̀mọ́ àpọ̀mọ́ bọ̀tí nínú ìwà ọmọ yìí gẹ́gẹ́ bí mi ṣe rí ní àdúgbò tó jẹ́ nǹkan tó yẹ pé ó wà fẹ́rẹ̀ jẹ́ntù. Kí ni orúkọ yín sá? Ọ̀la. Kí ni lè bá a sọ sí sá? Ẹ̀gbọ́n tí wà ní àjọ máa ń wà ládùúgbò ni. Ara ni ẹgbẹ́ tí ń lọ gan. Beulah láti lè bèrè ìdàlú tí ń tọ́jú tàwa bọ̀. Àwọn olùgbẹ́ wúrọ̀ ń pẹ́ rí. Kódà bẹ́ẹ̀ lómi bàbá ẹbí mọ̀. Tọ́ba ti wá tó ń gbẹ̀bí fún wọn. Wọ́n á bímọ wọ́rọ́lì tó ní sewu tí ò sẹ́sí wà
wala ama ye lomi na ti asan mi ba ti to ba lagbara ju to ba wa omi yo fun won lo se omi lo ba ogun kan bo ni kun lo fun mu ton si to wa dupe lowo e ti o si wala kankan so mo je wa so pe pastor opo mo meta ni o wa ya wa na adi tu kazi ma ndo kun lo ko bi pe kini kan te yin lero pe o le fa o wa je pe omo meteta lo wa je pe tu o se yen ni won fi kule kan na on ti mi lero pe le fa ni pe pe en fe fun won sise fun yan tabi ko ye pon fe lo fun ra won e fe fun won se etutu ola fun ra won abi ko fe se etutu ola fun yan e ti mo lero pe o le sele ni yen sajo si ko inje te ti gboro nipa yan se ta n soro nipa e pe boya o ti wa awon waka o ti gbe awon gbese kan to pe o buru jai bi ru eleyi saju ti isele to sele sodo ti yin emi o gboro baba yan se n wi oni wa buruku ni laarin ilu fele fele ni adun kan ti mo lo si odu e iyawo mi na mo lo ba nbe ni iro lejo na ti mo ri pe ko le te wole ohun na lo pe bebi mo ra nkan wa sile mo de dele mi ba la mo lo lo san go si mo gba ti mo ba ri pe mo se wa si de odu e mo ri pe mo ba ni be o si lati so mi pe ko si ara to hun le da to ba fe pa yawo lowo oni yawo ko se wi fun mi niyan mo si ni oju pe won ti gbiyan lati se mi gan le se olohun o fun won se ni e se gan wa ri tin tes waju adi tu oruko mi ni kazuma adokun omo gbora ni me mo ri pe iyawo mi asibe la won jo fera won so gba ti mo re se ri irin ajo meji be mo ti yago fun won lati kuro fun won ni iruwa so ngba to di on day 4 njo friday ni iyawo mi pe npe ara omo mi oya pe ki ma sare bo gba ti mo de lati de be won lati ri pe eyi to je last month mi o ti mo si pe nurse fun won pe nurse yen ri toju won ngba to ma di mojumo saturday ito je last month me ohun jade ni aye ni lede ago merin ni mojumo saturday o ku ni on the 5 so ito je keji na emi ko lo biyan fun so iyan ku ni mojumo sunday o je on the 6 ito je todo mi to si keta won o ku ni je monday to je on the 7 so won la fi e to wi pe yawo yin ati beola beola won fe ra won be ni bo le wa nigba yen a jo nbe le ruwa ni ruwa la jo nbe ni ruwa ta won la nda la nbe le ruwa nigba te te ko gbara won yen na won pere teyin ri mi ko gbo se wole mi ko gbe ebu wole mo le pe awon eyan ni mo salaye fun won lori e pe ba case ti mo ri ti mo ti mo ri ni awon eyan de pe o ni ohun to won lo won se nigba to di nosu keje 2019 mo travel gba ti mo ti ri firi firi won mo travel lo si Ilorin nigba ti mo de ni on the 10th ile akun ola in 2019 ale ejo ile agogan ibe o la wole wa to wa ni 15 after 10 ni ale si ile ta jo nbe ati iyawo mi ti mo fe ma mo sa fe ba won ja nijo mi mo sa ro pe ki mo fe ma ba ja mo sa fi sile lati ijo yen ni mo ti yago fun papata ise ebe lo wa pe ki ni bi bi la wa se ni le olohun lohun ni ko ma bo wa yàwó yín ní òun ní olóhùn lòun ní kó wá pé kí n lè fojú ara mi rí ilé àrídájú pé òun fẹ. Kí ni orúkọ yàwó yín? Afusas ló ń jẹ́. Ẹlẹ́sìn mùsùlùmí àbí ẹlẹ́sìn ìgbàgbọ́. Mùsùlùmí ni. Ṣé wọ́n jẹ́ ọmọ ọjọ́ gbéwúlà ni? Kò kí n ṣe ọmọ ọjọ́ rárá. Ìsìláàmù ló ṣe ń ṣe. Ìsìláàmù ni ó ń ṣe kò sí ní ọmọ ọjọ́ ẹ̀. Àwọn ọmọ mẹ́ta tí wọ́n wá dákẹ́ yìí. Second born ẹ̀ mi kọ́ mo ní third born àti last born náà ni péjì ló jẹ́ tọ̀dọ̀ mi. Okay, second born ni ẹ̀yin kọ́ lẹ ní. Ẹ̀mi kọ́ mo ní. So third born àti last born. Ẹ̀mi mo làwọn yẹn. Fourth born kọ́. Ẹ̀mi kọ́ mo nìyẹn náà. Ẹ̀yin kọ́ lẹ nìyẹn náà. Bẹ́ẹ̀ni. Kí ló ń kọ ọtí jẹ́ ti yàn méjèèjì? Aliyah àti Mufidat. Aliyah àti Mufidat obìnrin làwọn méjèèjì. Obìnrin làwọn méjèèj bóyá yóò ní ohun tó lè ṣe fún wa láti wá tú àlíà ẹ sílẹ̀ kó tó di pé òun dákẹ́ kò dẹ̀ ní àǹfààní láti tú sílẹ̀ tó fi di pé àlíà dákẹ́. Ṣé aláǹfààní láti rékọ́dì ẹ sílẹ̀? Aláǹfààní láti rékọ́dì ẹ sílẹ̀. Ẹ̀yin Taladi Two Connection ẹ wo àdìtú yìí gùn díẹ̀ ọjọ́ sì ń sáré rékọ́dì tí wọ́n ṣe fàlíà níbi tó ti ń sọ wípé Béúlà wálé àwọn ọsẹ tó fi wé àwọn in ló fà á tí kanú àwọn fi kú àlíà náà padà kú o ṣùgbọ́n fídíò yẹn wọ́n sẹ́ndì ẹ̀ sí wa tẹ bá fẹ́ wo fídíò bíi tálíà ti ń sọ pé Béúlà wálé àwọn ẹ̀yìn ẹ sẹ́ndì mẹ́sẹ̀jì lórí whatsapp àbí telegram ẹ rí pa sẹ́ndì ẹ̀ sí yín ẹ gbẹ́kọ̀ọ́ ẹ gbogbo àlàyé òun lọ́sẹ̀ tí ń bọ̀ kí ló ṣẹlẹ̀ láàrin ìyá àlíà àti prophet Béúlà bó ló ṣe jẹ́ gan nílùú Èrúwà ibo ni nǹkan dé dúró báyìí ẹ gbẹ́kun rẹ gbogbo ẹ̀jọ́ mẹ́jọ ẹ̀ mọ́ bínú ìjàmbá aná tó ṣẹlẹ̀ níléeṣẹ́ búrẹ́dì lovett delight bakery tó wà nǹkan lọ́kọ́ ẹ gbọ́yùn náà tó bá dìjọ́ mẹ́jọ omi gbé nìkan lọ lọ́nà galilei ọlọ́kadà ó kó inú omi omi sì gbé lọ ẹ gbádìtú ẹ wò àdìtú tẹ́ gbọ́ lọ́sẹ̀ tí ń bọ̀ bíi mẹ́ta ni ẹ mọ́ bínú ọwọ́ wa ti kún ìṣẹ̀lẹ̀ ìjàmbá tó ṣẹlẹ̀ nílùú gbọ́ra ìjàmbá aná ẹ gbọ́yùn náà tó bá di lọ́sẹ̀ tí ń bọ̀ ẹ wò
gbogbo e o di Saturday lori eto joba bile lago mokan laaro titi igba na Mr. W lo ko mi ojo nsare e ku kale desi o di igba kan na o kile o kile o kile o kile Flash FM 105.5. Guys, how are you today? Hope you are doing great, just as I am. As you've